tó jẹ́ kí a rí ọjọ́ ìní tó aláti dúpẹ́ ní ọwọ́ wọn. But ìmọ́lẹ̀ dé sí ìlú Ògbómọ̀ṣọ́ lẹ́yìn. Kò ní ṣe wípé kò sí ìmọ́lẹ̀ tẹ́lẹ̀. But ìmọ́lẹ̀ tuntun ló tún dé. Ìlú Ògbómọ̀ṣọ́ ìlú ńlá ni. Èmi dàbí sọ fún yín pé ní àti àsìkò yìí lọ gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ tó wà nílé tó wà lóko tó wà lẹ́yìn odi inú yín máa dùn pé ẹ jẹ́ ọmọ